oyo maza da mata yara da manya gana Oyo State sai Shaima Kinde shine mai kaunar mu wanda yake son ci gaban al'umma Shaima Kinde ya fito domin ya zama gwamna a karkashin jam'iyyar SD In continuation of his campaign tour in Okigun part of the state Engineer Shaima Kinde visits Isain and Itesiwaju local government areas His first point of call is the Kara cattle market in Isain And anyway, anything that was so far fetchy, far valley, I want to do it. The chairman of the Fulani Association of Oyo State. Oyo State, not only sharing local government, but he's covering all the local government of Oyo State. And he's the chairman, present situation of the chairman now. He's somebody I can talk to Fulanis, then control them. This is where we are going, and this is where we want to put to. And still yet, he's the chairman of this market in Gima NCB. Kuma, in Allah, the command, I've been the Ikene Magazukians. Only Pelu, Golong, Nunti, and one in Wakai. In commercial allow Kamamu and the Muke, Lidana, Najaha, you inshallah, Zamu, Paridi, Day and the Yakamata. Only Gagabia, once you are near or your state, which they quit to Fulani, maybe a duty and mobile, be a junior or your state. That's a big year to cook here, Wally, and who's a good year. I'm so what the Pilani, Ayo, Samoyo, Urianzu, the Badia Wato, Hanu, I like it, Kuma, Hanu, I like it. For our Fulani complete near all your states. Oh, no, Balawa, oh, Lawa, Joba, SDP, Tumbo, Long, Labaro, Long, Tab, Adlofi, Onipe, Alafia, Ajoba, Niari, Onilio, Alejo, Ubawata, Bajepe, the Pilio, Ni Afishe, Ibudo. Gbogbo an to tosi onikaluku wa we ma na SDP denso e jo se gbogbo ala ni kadi idibo nbi eyeda Ebo beyin ni seri awa oni ya alaimore ti e ba fi kadi yin ati iboyin te fi gbe wa dori alefa a je je fun yin wipe a ni dojuti yin a je je fun yin wipe n ta ba so pe a se ona ni a se A jeje fun yin wipe a ni ya alaimore a pada wa dupe lowo yin At Igbojai the Social Democratic Party governorship candidate is warmly received as he pays homage to the paramount ruler of the town ni eni sir a kan fe ki e sure fun wa emi ati awon elegbe mi ti a ndije ni abe ase egbe election sdp a jeje fun yin pe a ni
disappointing yin sir gbogbo en to ba fi ti oba leyin olorun oba to ba tun fi awa ti egbe sori ipo ilu kokan gege bi oba lu to ba fi si waju mo pe olorun ni je ki ru en be o padanu ni padanu tori ninu gbogbo awon to tin kiri ki be se ndide eyin tun je eni akoko be se campaign from house to house from village to village eni to ba fi from oba to oba be se pon wale olorun o pon yin le erongba yin lati di governor lati di senator lati di house of rep lati di igbagegeji governor ni agba olorun mu lo si ile ase the candidate the person of awaiting governor Honorable Oluseyi Makinde is a sellable and marketable materials. When we follow his antecedent, educationally, agriculturally, industrially, he is well articulate and very ardent into the welfare of the masses. We could explain that when we examine what he has done to the Ibadan Polytechnic student by offering them buses that is carrying them from their various campuses to the main outside the campus. Ṣeyi Makinde ọjẹ ọdọmọdé olójú àánú tó máa ń ṣàánú àwọn èèyàn púpọ̀. Ìdí èyí ni àwọn tí wọ́n ronú ìjìnlẹ̀ wípé ẹni yìí ó tọ́ láti fà sókè tó wá ṣe gómìnà wa ní agbègbè wa yìí làwa fi tẹ̀lé. Àwa sì gbàgbọ́ pé pẹ̀lú ògo Ọlọ́run ní on the 28th ìyàwó ìdìbò Ṣeyi Makinde ni ó ṣe gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣeyi Makinde ó jẹ́ èèyàn dáadáa, ó good. Torí inú gbogbo ẹgbẹ́ tá a ti ṣe kọjá Ṣeyi Makinde la rí pé òun nìkan ló ṣe dáadáa fún wa àtàwọn onílé àtàwọn àlejò à ń jàǹfààní Ṣeyi Makinde. So Ṣeyi Makinde jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ń bọ́ aṣọ ìyà lára wa. So ó ti mú wa kúrò nínú ìyà ẹgbẹ́ tá a ti jẹ kọjá. Even the Fulani community at Igbojaye had their say. Ohun tí Hausa ń pè ní chicken ni pé kí ẹ̀rọ èèyàn kí inú rẹ ní tí inú rẹ funfun tó ní ẹni tó ní àwọ̀ kí ló ń pè ẹ̀jẹ̀ ìfẹ́ lára pé báwo ṣe rí ọ̀gá wa àwọn ti ri pé ẹni tó ní fẹ́rin chicken ẹni tó ní ẹ̀jẹ̀ funfun tí àwọn èèyàn máa dìdí fẹ́ràn rẹ̀ ṣùgbọ́n kìí sì ṣe lánàá làwọn ti ri pé tí àwọn olóṣèlú bá báwọn ṣàdéhùn wọn kì í mú ṣe eléyìí jẹ́ kó tiẹ̀ sú àwọn lọ́tọ̀ ṣùgbọ́n ìgbà táwọn ń gbúrò ọ̀gá wa yìí láì tiẹ̀ mọ́ àwọn ti ri pé ẹlẹ́jù àánú ni wọ́n tó bá wá rí bẹ́ẹ̀ ohun táwọn bùkátà jù láyé òun ni wàhálà omi èyí táwọn máa mú táwọn ẹran àwọn sánú àbí tí wọ́n máa mú òun ni kò ló kọjá àwọn lógún jù. Sanuko yóò wá. Yayade. Adupe lọ́wọ́ Ọlọ́run ẹ mo gbọ́ request yín lágbára Ọlọ́run à á ṣe omi fún yín. Agidi omi tutu ìbàdàn èyí yíjà. So kí ẹ fi ọkàn balẹ̀ n tí a bá ní lè ṣe a ní promise. It was carnival-like celebration at Otu as Engineer Makinde visits the Oniro of Otu land. Ṣéyí tó ti ṣe ẹ́ lọ́wọ́ ṣéyí tó wá.
se to ba ti pari e se da ko le da duro be ni ko le oluwa se yi oluwa ti se awon to ti ko wo te le aloyin o ni mi se ni agboro se wa ri oyo state e wa leni ni pelu ogo lohun pelu ori baba ko de e ati ato de e o ti oleyin amen hallelujah o ti oleyin ase You are very intelligent, humility, and hardworking. That's the alone about to light on love. So the man should go no go go. I hope you will get this time. That's the way I say. I don't want to lie. You're too late. You're too late. I'm only about to get it. You're too late. Go back up on you. Oh, believe you. I'm only about to get it. You're too late. Abuja, that's it from Alo. Egbe SPP, oje egbe to da. Tori pe olaba won a ti gbo ese si lorun. Awon e so pe awon lo lekeje, awon lo leketa. Eni won ba kan ni won so pe iwo na wa lo. A se a ri wi pe eni ti a fe dibo gomina fun yi. A ri pe yen to kembre odo omo okunrin ni. Odo la ti fe ko ma se nkan lasiko yi. Odo to ti fe se in so fun wa wi pe ko ye ke bi o pa odo opolopo kawe police ni un tin so fun wa be si ni lo to pe opolopo kawe abi e ko ni police ama to ba de asiko ngogbo ogun ati morin awon owo ko da si nitori pe oko teyan ba ro ti mo ba wi pe ni o ba budo to ba si fe la bayi koko so ma bo le nbe pelu ogun olohun ati atileyan olohun agba wi pe ise ti olohun ti pari ni onel bo se yi engineer se yi makile ni agbara olo laarin awon aspirant awon ni a ti ri niwaju ti orun won sin na lo lo bayi gugu awon yoku na ti se ri awon no ni orun to na lo lo ni 2015 Also at Otu, the governorship candidate visit the party leaders who work assiduously to ensure the party presence in the town. If I want to, I can only get a whole secret. You must be there. You to one be at the swag, you want a bad affection. Oh, lash. After the dialogue, you bring, la valet. Lapa low alone, and besides, you know, I give it. Lapa low alone, I give it. Imagine it on you. At the residence of Pa Akiyemi Joseph, the candidates seek the foremost politician's support and prayers.
fẹ́ àtìlẹyìn yín ni fún èmi àti fún gbogbo àwa tí à ń díje ní abẹ́ àṣẹ ẹgbẹ́ ẹlẹ́sìn SDP. Lágbára Ọlọ́run bàbá, tẹ bá fún wa ní àtìlẹyìn yìí, nígbà eré ìtìjú níbẹ̀, a lè jẹ́ ọmọ tí a sanjọ́, ká dẹ̀ mọ́ ní oore ẹ̀lá ṣòfin. Ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́gbẹ̀ẹ́sì ẹlẹ́ṣin sọ. Ó tọ́jọ́ mẹ́ta ní ìsinyìí ta ti bẹ̀rẹ̀ òṣèlú, ó sì ní rízìn ta fi bẹ̀rẹ̀ òṣèlú. Ohun tó ṣe pàtàkì jù ń bẹ̀ ni wípé fún ìdàgbàsókè àti àlàáfíà àwọn ènìyàn, àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa wá tí wọ́n máa sọ pé àwọn lè sókè dílẹ̀. Tiwa ò rí bẹ́ẹ̀, à ń wá olóòótọ́ ènìyàn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan. With glowing excitement, the people of Okaka prayerfully led the candidates to their king. Progress ní ìlú wa, progress ní ìjọba ìbílẹ̀ wa, progress ní ìpínlẹ̀ wa. Tẹ bá ti wà lẹ́yìn ìsà tí àjọ rin ìrìn àjò yìí pẹ̀lú àtìlẹyìn àwọn àmì ìyá aláìmọ̀ọ́lẹ̀. Bẹ́ẹ̀ni ṣe wàhálà yìí pé o, yóò ní máa ṣe fẹ́ o, ẹlẹ́dàá yà gbọ̀rọ̀ gbó tì mí. Bẹ́ẹ̀ nílé ti bá, ibi ò ní pe yín bá. Àwọn àgbàlagbà ní kórókòrò bá ń bọ̀ lọ́nà, àtẹnipa máa paramọ́ ni. Òjò wájú ìpa o, ẹ̀yẹ pàdé. Yóò ní bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ o. Wọ́n lè sọ pé ẹgbẹ́ tuntun ni SDP. Kò tí ju ọ̀sẹ̀ mẹ́fà tí wọ́n múdé lọ, ṣùgbọ́n tí wọ́n bá sọ bẹ́ẹ̀ fún yín, ẹ sọ fún wọn pé eré tí ajá fi ogún ọdún sá ẹgbẹ́ fàájì ní fẹ́ẹ́ of Eleyinpo of Ipapoland, the king and his chief were full of admiration. Ìjọba tí a fẹ́ ṣe, a fi dá yín lójú wípé ìjọba tí n tó bá tọ́ sí Alaba a ní gbé fún ìdòwú. Ìjọba tó jẹ́ pé táyé kò ní ṣiṣẹ́, ó wá jẹ́ pé Kẹ́hìndé wọn ni a máa jẹ́. Ìjọba tó jẹ́ pé ọwọ́ ara wa ni a fi gba oore tó wà nínú ìjọba, wọn ni ìjọba tí a fẹ́ ṣe. Ṣé ìbàlẹ̀ pé ètò ìdàbẹ̀ ni Ọlọ́run ó ṣe ní agbá Ọlọ́run gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, àti gbogbo àdúrà tí wọ́n ṣe lọ́hùn-ún, Ọlọ́run ilé parí àgbà àdúrà wa. In Isenyi, various youth groups gathered to honor and declare their support for the SDP candidate. Okay, Ogun Partition Youth, and we appreciate your coming down to Isenyi, sir. You know what, lati ri la ni wa. Awon fun ni lokan bale pe awon gbiyanju lati sise fun yin takun takun lati ba awon eyan wa soro. Lagbara Olorun, a dupe jale lori yin ni. Olorun a pe yin depo ta fe.
pèsè jà lanu si gbogbo èyàn ta ri ta ngbọ lapa ọlọrun ọlọrun jẹ ki ṣẹyin ora anugba lati latọdọ yin e ṣeun baba adupẹ lọwọ yin o ṣe sa a ni ife si engineer Seyi Makinde tori idi meji to ko ṣe pataki lo akọkọ ni pe won je ni to je pe o korira wahala won fa wahala yada yo be adupe agbojuju lagbojuju adupe awon ni juju a ki fe wahala ko si yada yo be ko si pa mu gbo a se kokan lagbo wa a wa ri pe ero ti wa na o ba ti won mu ti olodun ba le se ti ru won le je gomina wa ni ipinle oyo aba lo se ma dodo as mo pe olodun ti se e keji wa ni pe tori pe won je odo gege bi oga se ko ri pe asiko awa youth la wa yi eye binu wa SDP SDP Ibokwenu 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 my one of you welcome. I call you my governor already because you are my governor. We thank God for our president today. He said we should all the youth should come out, and we are highly impressed. The Igbo community in is saying massively coming behind you, and nothing will stop you so long as God is living. You are highly welcome. And we believe you will not disappoint the Igbos. I thank you because we're going to make history together. It's the first time that an outsider who can fight your battle will be occupying the seat of governor in Oyo State. So I beg you to give us that support, to work assiduously for that victory. And I pledge before you that it will be the beginning of very good things in our state. The farmers were also not left out as they, with their request, pledged their unwavering support for Engineer Seyi Makinde. Aburomi, awon oro kan ti mo gbo ni Ibadan. Ibadan is right. Pe awon ofe arugbo mo. Mo gbo awon ta di risaku lekankan. Adimanti kaluku le se. En ti a le ba toro. Te le ran mi se si ti a le ti ba le je. Aburo mi lo de yi o. Sẹ́ẹ̀rí pé mo sọ̀rọ̀ fẹ́ lẹ́ẹ̀kan nígbà tí wọ́n ní pé wọ́n ní ká lọ dúró sẹ́sẹ̀ títì. Mo ní tí ó bá jẹ́ Seyi Makinde ló ń bọ̀, kì í ṣe ẹni tí mojú pààyàn rẹ. Tó bá ṣe ìtẹ́jú kan yọ yàtọ̀ wa ń bí. À ń bí yọ ẹsẹlẹsì bó ṣe wò wá yìí. Ṣé lókun gọ́mẹ́ntọ̀ òkè òkun ló wà rẹpítẹ́ńtẹ̀dì bí. And we have agreed to be your good soldier. Maybe for election. Great farmers. No farmers. No nation. Hey, Bina. Kosi agbe. Kosi agbe. Kosi igba ti mi o ni di agbe. Ó ti hàn sí gbogbo wa nísìnyí pé tí a bá fẹ́ kí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa àti ọrọ̀ ajé ìpínlẹ̀ wa kó lọ sókè, à á padà sí ẹsẹ̀ àárọ̀ wa. Torí pé kí epo tó dé nǹkan ọ̀gbìn commodities òní ó mú ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ló mu dání, ló dẹ̀ mu ró. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpínlẹ̀ wa, torí pé
Pesetta State ni won pe Oyo State awa na awa le je Pesetta nipa irapada fun ipinle wa torilede wa. A major highlight of the tour is the visit to the palace of Asein of Isein, who also advises and prays for the candidate. Titi Ashewasi Afi Leni Opisi ona meji ekini ona ni pe lati wa ki baba tori pe a le koja ni iwaju de oba ka ma ki oba ikeji ona dasi ona meji ona ikini oni pe a fe wa gba iwure ni enu kabiyesi lori eto idibo to nbo yi awon ni ohun eyan o na ni ohun olohun te ba fun lati le yin ti awon eyan ti mo ni gbagbo pe won a gbo si yin lenu te ba so fun won pe ibi bayi bayi la fe ke lo awa ni gbagbo pe ibe na ni awon eyan ni won lo tori pe leyin oba to da gogo wa eyin oba laye o na lo tun ka bo mu ka di ko yi gro si bi to lo pa ni wo lo si go bi no ni ayi lo mo mo ko ran ti ilu ise yi si ko go ko mo ran ko ran ti pe ilu ise ni gugu awon lo to bi bi wo se ilu ise ni kan ni mi ta ti ari tution to le je wa ni ya to po yi e ko ba mo ju to Yeah.